afúnimọ̀ owó bẹ̀ o ọlọ́kàn rẹ̀ ní bàbá jẹ́ money spender o ọlọ́kàn rẹ̀ ní bàbá jẹ́. wájú dúró náà ẹ dúró náà ẹ jẹ́ kọ́ lọ́jọ́ bí ní péjèpéjọ tó rẹ̀ nílé níjẹ́ ní abẹ́ lọ́wẹ́ ọmọ dára mọ́lá o mbà kó gbéra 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 wọlé kó dìde Sunday mọ́nà tara ṣàṣà mọ́ bọ̀ nígbà gèdè ọlọ́jọ́ ìbí tẹ́tí ọgbọ́n owó ọkọ̀ táyì bá tún ni mò ń pè yẹn àdúmọ̀dán ẹlẹ́yin ju ẹgẹ́ àgùntàn sọ̀ọ́lò ọkùnrin ni àná tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ọwọ́ mọ̀ gbé wíríwírí ọ̀rọ̀ lẹ́nu mi gangan torí wọ́n rán mi lóde torí ọmọ bàbá yìí lára ọ̀rí o jẹ́jẹ́ ni mo jòkó nulé bàbá tó bí mi lọ́mọ àṣàbí ló pè mí lórí aago kẹ́yìn ìdẹ́ ló gbọ́ máa yí lára gbẹ́rẹ́ òun lẹ́kọ̀ọ́ di owó bá ń kẹ́ ní ibi ẹni èèyàn bí èèyàn ó ní mo ti kó ó ní mo ti rírí o èmi ọmọ mọ rírú bá kórí onínúure ọlọ́kọ̀ ọ̀rẹ́ àbí ìwà tútù bí àdàbà ó ní kí mo kì í ó ní gbèjègbèjọ bá kó ṣe bó sójú mi ni wọn kúkú yọ wí rárá lọ́jọ́ ọjọ́ sí nígbà tó ń wẹ̀ lódò tí gbogbo ọmọge yọwọ́ ṣe ọ̀pọ̀ pé bá kó tèmi ni ó gbà ọ̀pọ̀ pé tèmi ni ó ṣe Sunday o ọmọ dára mọ́lá o bàkó tó tẹ̀dó sílùú Jámánì tẹ́tí ọgbọ́n owó bàbá Elizabeth ìhù bàbá Rebecca ṣèbí wọn náà ló bí favour ọmọ ní fọwọ́rù òkú ọmọ lágbára Elédùmarè ọba tó dá ọ sílẹ̀ ayé àṣàbí ní kí n mọ̀ wí fún ọ pé ọdọọdún làwọn rọrọgbó ọlọ́dọọdún làwọn ráwùsà ọlọ́dọọdún làwọn ọmọbí lórí àjẹ ọlọ́dọọdún làmọ̀ rí ọ torí rọ̀ bẹ́ẹ̀ níbẹ̀ sùn àtẹlẹsẹ̀ níbẹ̀ náwó onípẹ́pẹ́ lówó ṣe nílé àárọ̀ wọ́n ọlọ́mọ dára mọ́lá o ọkọ̀ táyì bá tún o ọlọ́mọ pẹ́ láyé ọ̀tẹ̀lẹ̀ ìpẹ́ lágbára Elédùmarè ọba tó dán ọ sílẹ̀ ayé owó ní bòdúlé wù àṣàbí ní kí n bọ̀ délé àwọn bàbá rẹ̀ ó ní kí n túṣu dé sálẹ̀ kòkò kí n délé bàbá tó bí ọlọ́mọ ó kárẹ̀ lé o. Ó jádélé yín kíá o jádélé yín kíá jádélé jádélé. Ó jádélé yín kíá o jádélé yín kíá ìdọ̀rẹ́ ṣánilé rẹ̀ ó jádélé yín kíá ìdọ̀rẹ́ nílé fàdà rẹ̀ ó jádélé yín kíá. Ọlọ́jọ́ ìbí o ìlà ọmọ abúlé ìṣòwò tí wọ́n kò rí kí àwọn bàbá rẹ̀ ọmọ ọ̀dọ̀ rẹ̀ mo jábà kí wọ́n lọ máa múlà méjì ojú ṣoge ọmọ oníbú owó àná nọ́gbẹ́ ni wọ́n kò rí kí àwọn bàbá rẹ̀ wọ́n Sunday o bàbá Rebecca mẹ́bí wọ́n lọ máa ládàdà tí sòwò lọ́nà àbàdà ìwọ lọ máa pàdó jẹ ilé ọmọ pàdó fò lálá ọmọ aládùn funfun ti bẹ lórí òkè òkúta ilé ọmọ olómi tí sùn tẹ́rẹ́ èyí tí sùn tẹ́rẹ́ lórí òkúta ọmọ fàdó sẹ́bọ̀ ni wọ́n gbórí kí àwọn bàbá tó bí ọlọ́mọ ọgọ́gọ́ wọ́n máa mú gbábú o. Ọmọ amúgbàbù wo mẹ́bẹ́yìn lọ́mọ lókè tí wọ́n ń wù lọ́jọ́ ọdún.
lè borí ọ̀rìn kékeré lèmi ń jẹun ọ̀dọ́mọdé kiri ọmọ bàbá yìí.